gogo mọ̀gà tí ìgbẹ̀yìn àwọn bí ayé kì í gbin ara òrokùn ara òradìyẹ ọmọ tẹ̀sẹ̀ ní ọ̀yọ̀yọ̀yọ̀ ayẹyẹ dákun mọ́ ọmọ yẹn mọ́ títẹ̀ ní òde ìpàdé nílé yìí ọmọ bẹ́ẹ̀ tẹ̀ lọ́jọ́ sí ọmọ bẹ́ẹ̀ tẹ̀ òkú sílé ìmọ̀lẹ́ yẹ ní òrókò mọ́rọ́kò tán ẹyẹ sì ti lọ ọmọ mo ní súnlé ní o ní òjò bẹ ọbẹ̀ tí bẹ́ẹ̀ yẹn máa tó bí ọlọ́run. Kentus they don't remove me. Àwọn onígbọ́ máa dé àwọn onígbọ́ máa wọ̀ àjọ tí wọ́n wẹ̀ sí ẹ̀yẹ gbọ́dá nípa ìṣúná ẹ̀jẹ̀ méjì wọ́n ká méjì òṣèlú kú ẹ̀ńtẹ̀ tó kù bọ́ ọmọ aláwùrẹ́ fún àṣẹ̀bánu ìyá bàbá yín lọ́wọ́ dáadáa lọ́nàwó sí ilé lọ́nàwó báńsì tó ń yẹ kó ọmọdé èyí tó wáyé tán lọ́wọ́ òkú akọ̀tọ́jọ́ lọ́pọ̀ ìjẹ̀bú owó ìjẹ̀bú owó ọ̀tún ìjẹ̀bú owó èyí ìjẹ̀bú owó kúkúrú ìjẹ̀bú owó ìjẹ̀bú owó ìjẹ̀bú owó.